Tọ́ ọ̀rọ̀ ẹ̀dá níṣe ló yọ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ni ọba olùmọ̀ràn tí mọ̀ọ́yàn gbénú kára wọn. Ọlọ́run ọba nìkan ló yé gbogbo ohun tó máa ṣẹlẹ̀ sẹ́dá. Ọlọ́run ọba nìkan náà ló lè ṣàlàyé. Òun ló mọ̀ ìgbà tí ó dà, òun ló mọ̀ ìgbà tó bẹ̀rẹ̀, òun ló mọ̀ ìgbà tí ó parí. Ọ̀run fi wá ní pé kábíyèsí, ẹ̀yin nìkan ló yé, ẹ̀yin nìkan lẹ mọ̀ bí ẹ̀dá ṣe máa lo ìgbésí ayé rẹ̀ láti ìgbà tó ti bí i, kódà láti inú títí tí ó fi di ìgbà tí ó wọ káàlẹ̀ lọ sùn. Ilé ayé tá gbé lẹ́yìn tá bá wọ káàlẹ̀ lọ sùn, ẹ̀yin nìkan náà ló yé. Fi ní kábíyèsí ìbà rẹ o. Agbó kọjá ogbó, akẹ́mọ̀ bí orí, àpèkẹ́ àlàkẹ́, ọba ńlá ayé, ajímọ́jẹ̀bi ìṣe bá kábíyèsí mi ìbà rẹ o. Bàbá, mi ò tó ẹbí léèrè, mi ò tó ẹbí lẹ́jọ́, torí ìwọ ló mọ bí o ti ń mọ̀, ìwọ alámà tó mọ̀ rí ẹ̀dá. Ìwọ ló mọ bí kálukú padà kú kẹ́yìn ìgbésí ayé rẹ̀ sí, ìwọ ló mọ bí a ti bẹ̀rẹ̀, ìwọ ló mọ bí a parí sí. Kábíyèsí ìtúbà o. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ sì ń ṣe wá, a dúpẹ́ lọ́wọ́ yín ibi ẹ gbé wa dé, a dúpẹ́ lọ́wọ́ yín ibi ẹ mú wa rè, a dúpẹ́ o. Fi wá ní àkó ojúmọ́, ẹ̀yin òtúnmọ̀wá, ẹ̀yin èèyàn mi alára wa, àkó ojúmọ́, ǹjẹ́ ajíire bí ọdẹ ọdún bí. Ǹjẹ́ ẹ̀yin alára wa bí tó dé bá ti ń jáde ní òwúrọ̀ tó ní ẹ jẹ́ ká máa ní àdìẹ ọkàn wípé gbogbo àdáàdà ọwọ́ Ọlọ́run ọba ló wà. Ọlọ́run ọba lọ́ba tí ń fàṣẹ sí ìgbìyànjú ẹ̀dá. A gbìyànjú tiwa ní Ọlọ́run ọba ní ń dé gbìyànjú ládé. Bó bá wá tà, ẹ̀mí mọ̀ ṣe rẹ̀ kọ́, àṣẹ Ọlọ́run ọba ni. Tó bá kù dé ìka àtó náà, ẹjọ́ rẹ̀ kọ́, ìyá kò ń ṣe ọ́, lágbájá kò ń ṣe ọ́, àjẹ́ eléyìí kò ń fi tí ẹ̀rọ. Ọlọ́run ọba náà lọ́ba tí ń pitú. Ọlọ́run lọ́ba tí ń pín nǹkan, òun ní ń pín dáadáa, òun náà ní ń pín dàkejì. Ọlọ́run lọ́ba ló ń pín nígbà tí ó dùn, Ọlọ́run pa ló máa tún pín nígbà tí ó tún rí bákan náà. Mi ò bá sọ fún yín, ipò bó bá ti bára rẹ lónìí nígbàgbọ́ wípé bó ti wà ní bọ́lọ́run ṣe kádàrá rẹ̀, òun náà nù. Bí ẹlẹ́dàá rẹ̀ ṣe kádàrá rẹ̀, òun náà nù. Má mọ̀ sáré kájà kádàrá. Ẹ má yà lọ́mọ agúngi orí kọjá ìwé. Ẹ má jẹ́ kó jẹ́ pé ohun tó ń wà ò tó, wà ló máa fi gọ̀gọ̀ fà á. Ìyá alágbájá ń tà jù mí lọ lónìí. Tó lọ wí ọṣẹ àwúre ni, ó lọ ṣògùn ni, èmi ní í ṣe ni. Ẹ wo bóyá ṣe mí, olùṣògùn kí n mọ́ tà, olùṣògùn ọ̀gá mi mọ́ fẹ́ràn mi. Sùlíyà kan, ó ti ní kí ọ̀gá mi rojọ́ mi fọ́gá mi. Ó ní lẹ́yìn gbogbo ẹ̀, mo fẹ́ ká nígbàgbọ́ yìí pé gbogbo bá ti wá lójúmọ́, ọwọ́ Ọlọ́run ló wà. Kì í dùn púpọ̀, kì í dùn sí láéláé. Àyè kan wà tó jẹ́ pé yóò dáa.